tí sọ bí mo ṣe rí fún ẹ tẹ́lẹ̀. Àmọ́ ìwọ náà láwọn nǹkan tó kọ mi. I have a surprise for you. Mo wà lọ́nà ọ̀ṣun báyìí. I am Mrs. Then, I do it to show you your life. I want to plan. You baba in chin shake bone. I want that perfect job. I want it. I love that. I'm going to this film is 1,000 pounds, a very mighty.